ọmọ wù mí o. Yèyé Ọ̀ṣun wẹ̀ mímọ́ ẹ bá mi kórè yèyé fún ìyá mi. Oore yèyé o, Ọ̀ṣun o, Ọ̀tà o, Ẹ̀rí o, Àgbá o, Omi o. Ọlọ́dẹ kojú ẹ̀bọ̀rà tí ń gbẹ́nu omi. Ẹ̀wù jẹ́ alágbó lọ́dọ̀ ni mò ń ké sí un. Yèyé Ọ̀ṣun wẹ̀ mímọ́ o. Òní ní sọjọ́ bí rẹ̀, òní tún ní sọjọ́ bí ọdún Ọ̀ṣun rẹ̀ ò kárẹ̀ láyé. Àpìrọ̀rọ̀ bí ẹni sùn ọbọ̀ òde bí ni o. Àpìrọ̀rọ̀ bí ẹni sùn ọbọ̀ òde Ìjẹ̀ṣà. Tọ́gúnrà ló ọmọ lóbì ká jẹ́ fọwọ́ra àwọn jẹ́ lọ́mú. Ìdẹ lọ́wọ́ ìdẹ lẹ́sẹ̀ yèyé mi. Aládé kó ojú ẹ̀bọ̀rà tí ń gbẹ́nu omi. Ẹ̀kọ́ rẹ̀ yèyé fọ́sùn wẹ̀ mímọ́ ìyá dáadáa okú ọdún. Ó ti sọdún èyí náà ọdọọdún ní sápóruwẹ́. Ọdọọdún nìkan ń sọ lọ́gbọ̀n lọ́gbọ̀n. Ọdún èyí sojú ẹ̀mí rẹ̀. Wọ́n wá dàgbà wàdògbò wá tó láyé ó nífọdún èyí sáàsẹ̀ mọ́. Màmá dé ọ̀lẹ́ màmá bọ́lúwá tí ì fẹ́. Màmá fásọ̀ ọ̀lẹ́ kò sí bá ọba ti pẹ́ nílé ayé tójú rò níríbi. Yèyé Ọ̀ṣun wẹ̀ mímọ́. Ọwọ́ dìde àwọn bàbá rẹ̀. Ọmọ ọ̀bọ̀n wọn gbà. Ọmọ nílùú àpọ̀ sí. Ọmọ sàgbà ìjọ ògiri gbọdọ̀. Ọmọ dúdú ilé ọmọ bẹ́ẹ̀ ṣe pupa tọmọ bẹ́ẹ̀ ṣe ó ti rọjà nílé bàbá rẹ̀. Ọmọ alágẹmọ òfin yọ̀wọ̀ ọmọ alágẹmọ mẹ́rìndínlógún. Ọmọ lápẹ́ ní ọ̀jọ̀wọ̀ máa ń gbóhùn ẹnu mi. Ọmọ lábí wọ̀rọ̀ kọ̀kọ̀ ẹ̀ bá ọ̀nà ọmọ yọ bí ẹja. Ọmọ lẹ́bẹ̀ ní bọ̀wọ́ ọmọ lẹ́bẹ̀ nítawọ́. Ẹni tí ò ké lẹ́bẹ̀ ẹ̀jẹ̀ orí bọ̀ wọn. Ó wádìílé màmá rẹ̀. Ọmọ síwọ̀ pẹ̀tù adó. Ọmọ lọ́kùn láwọ̀ òbí. Ọmọ lọ́bọ̀ ńlá síwọ̀. Èyí tó fi bọ́ba. Èyí tó fi bẹ́rù tó fi bọ́mọ tó fi bọ́ lórí láàfin. Ọmọ àràmàtà ni ó. Kẹ́ mọ̀nà kó fọwọ́ rà náà wò bí wọ́n ti pèrè àwọn ọmọ tó bí ọlọ́mọ ni. Ọmọ Ẹ̀pẹ́ Alárò ọmọ ògún mọ́ dẹ́ẹ́dẹ́. Ọmọ kúkúrú lásán gbọ̀ngbọ̀ràn bó bá dòru. Ọmọ Ìjẹ̀bú Alárẹ̀ ni ọmọdún madi ọmọdún mọ̀sù padì iye jẹ́. Wọ́n ní bọ́bá wùjẹ̀ bọ́hùn ní ẹni wíníwíní bọ́bá wùjẹ̀ bọ́hùn ní ẹni wíníwíní. Yèyé Ọ̀ṣun wẹ̀ mímọ́ bọ́bá wùjẹ̀ bọ́ fẹ́ ní rẹ̀ yóò kù sọ́dún àgẹ̀mọ àwọn lọ́mọ alágẹ̀mọ bí ìjọ wìnì. Ọmọ fọwọ́ bí ẹni fọyín gan. Òkú ọdún òsìkú àṣeyẹmí rẹ̀ ògùn nílé ayé. Òsìkú ọdún Ọ̀ṣun rẹ̀. Ẹ̀yin tá a ṣe tọdún